ogun dé o ẹ sọ fún mi. Ayé obìnrin kàyéfì ni. Ó dúdú ta kókó ṣòro tú. Ó fàyọ wọn lójó ń sunkún sínú. Ó kún fún ìdájọ́ inú òkùnkùn. Agbára ìfẹ́ ìjà ìrètí àwùjọ. Igi tó ń jà tó ń mọ́bìnrin kégbe ìrora. Ìránṣẹ́ Ọlọ́run Adégbọlá Olúwadáre ló ṣíde ètò ìyẹn ni wípé Ọlọ́run ń bẹ pẹ̀lú wa. Orí ètò ayé obìnrin òun la wà. Ọmọọba Olúwaṣeun Adeboye Àbẹ̀kẹ́ Ọ̀kín ẹ̀yin lójú bàbá gọ́ọ̀dọ̀ the iron lady in the waves. A rí olólùfẹ́ gbàgbé ìbínú abobi akọ àwòkọ afèdèṣẹwà ló ń bọ̀. Láti òní lọ nípa agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Mo yí àkọlé ètò yìí padà sí fìtílà. Fìtílà la ó máa pe ètò yìí láti òní lọ. Mo yí kúrò ní ayé obìnrin. Ọlọ́run sì ti stamp ẹ̀. Fìtílà ó ní obìnrin nínú ilé, ẹ má fi wá sínú òkùnkùn. Mo máa ṣe é fọkàn tán obìnrin ni mí. Ìfẹ́ tí mo ní sọ́kàn mi kì í ṣẹ̀tàn. Kí Ọlọ́run kí ó gbé ayé obìnrin kúrò nínú òkùnkùn láti wákàtí yìí lọ kí ó sì jù ú sínú ìmọ́lẹ̀ nínú ilé yín. Báwo lẹ ṣe rí sí kí lẹ feel? Mo mú ní dára o, obìnrin ni mí mo mú sọ pínpín. Báwo lẹ ṣe rí sí kí lẹ feel? Ibi àfọ̀rọ̀ sí kó máa ń ga. Iyọ̀ ayé ni obìnrin, ẹ má sọ obìnrin dòbu pẹ̀lú gbogbo ohun tí ẹ ń fi ojú wọn rí. Ẹ̀yin lẹ sọ àwọn obìnrin dòbu tẹ́ sọ àwọn ìyàwó yín di haramu. Ẹlẹ́mí lè dàgbére tẹ́ bá tún. Bí iyọ̀ bá wá di obìnrin nínú ayé obìnrin kí lẹ rò pa fẹ́ fi mú dùn kó sí o. Ẹ má jẹ́ kí obìnrin kí ó sunkún débi tí omi ojú rẹ̀ ó gbẹ. Mo lè dojú ayé rú obìnrin. Bẹ́ẹ̀ ni tójú ayé ọkùnrin ó dàrú gùdùgùdù tí yóò wá ojútùú ẹ̀ tí ò ní rí mọ́. Hó tó bá gbọ́ báyìí Olúwa ni wọ́n fẹ́ pé obìnrin ni ó pé á dẹ̀ mú eré tètè. Kú obìnrin ni mí. Nígbà náà ni ọkùnrin tó bá ń ṣe obìnrin bálabàla nírú àsìkò tá a wà yìí yóò padà rántí pé ètò kan wà ní Almond 94.3 FM tí wọ́n pè ní ayé obìnrin tí wọ́n yí sí fìtílà tó fọn rere fóun ṣùgbọ́n tóun ò gbọ́ nítorí ego ọkùnrin ni mí, nítorí agbára tó ń gùn àti nítorí àwọn àṣàdànù tó ń bẹ nínú àṣà wa tá a dìrọ̀ mọ́ dẹ́yìndẹ́yìn tá a rò pé nǹkan gidi ni ṣùgbọ́n tá a fi ń ṣọmọ ọlọ́mọ tá a dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ sọ́mọ tíá nǹkan ń bẹ o. Ibà ti bẹ pẹ̀lú ipa ogun dé o ẹ sá fún mi. Ayé obìnrin kàyéfì. Kódà ó dénú ìjọ Ọlọ́run ìránṣẹ́ Ọlọ́run Adégbọlá Olúwadáre àbí mo parọ́ ni. Yóò sunkún sínú okùn. Bí ọkùnrin tú gbogbo ìjọ níjọ́ tóbìnrin bá ṣe wàhálà díẹ̀ lẹ́lòbìnrin ní tújọ. Àìmọye ìyà táwọn ìránṣẹ́ Ọlọ́run ń jẹ lọ́dọ̀ àwọn ọkùnrin especially lè tó bá lówó lọ́wọ́ tí ń ràn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ibẹ̀ ń kọ́ là ń bọ̀ òjàre. Ìtara obìnrin ni mí mo lánàá. Mo sì lálejò lórí ètò yìí lónìí. Ara obìnrin ni mí mo mú sọ pínpín. Ẹ̀bẹ̀ ni ètò yìí ló ń bẹ gbogbo ènìyàn tó fi obìnrin sínú òkùnkùn nínú ìgbésí ayé wọn wípé ẹ dá wọn padà sínú ìmọ́lẹ̀ nítorí pé fìtílà làwọn obìnrin o ẹ yé tẹ̀ wọ́n mọ́lẹ̀ o a kì í ṣòbu. Tẹ́ bá kiri akọni ẹ fi dà lálẹ́ o. Àwa obìnrin ni ìmọ́lẹ̀ ayé òun ló jẹ́ kí n yí ètò yìí padà sí fìtílà. Bóbìnrin ò sínú ayé yín ò dùn. Bí obìnrin ò sínú ayé yín ìmọ́lẹ̀ ò tán o. Ara lóbìnrin. Ayọ̀bámi ọ̀nà lápò àbírọ̀ mo pani. Olùbádámọ̀ràn lóbìnrin. Ìlú tá a tẹ̀dó sínú ìdílé ni obìnrin wàláì a lè farasin. Bẹ́ẹ̀ bá sì ti wá gbé fìtílà tẹ́ ẹ bá ti gbé sí abẹ́ òṣùwọ̀n tẹ́ ẹ jù sábẹ́ tábìlì tẹ́ ẹ jù sábẹ́ àga tẹ́ ẹ jù sẹ́yìn àga tẹ́ ẹ jù sínú goro tẹ́ ẹ jù sínú kòtò tẹ́ ẹ jù sínú òkùnkùn kò lè fi mọ́lẹ̀ fún yín nínú ilé. Bẹ́ẹ̀ bá ti lo obìnrin dáadáa ẹ gbàgbé ẹ lè rí àǹfààní kankan nínú ayé rẹ̀ bó ṣe wà nìyẹn. Ara obìnrin ni mí mo. Kò sí nǹkan kan tí à ń lo ọ̀pá fìtílà fún bí kò ṣe ká fi tan ìmọ́lẹ̀ sínú ilé ńgbà tó bá wá gbé ìyàwó sínú ilé tí fìtílà rẹ̀ gangan ń sunkún àbí èèyàn á máa domi sórí fìtílà ni tí fìtílà rẹ̀ ń ṣomi bó o bá tanná sí kò lè jó
Ọlọ́run ó ṣé o ìgbà tí mò ń gbàdúrà láàárọ̀ yìí lọ́lọ́run sọ wípé Ọlọ́run ló sọ èrò tèmi bá ti ronú tọlọ́run nítorí mi rorò kúrò lóní ètò ayé obìnrin ò ṣe pé ní fìtílà. Obìnrin ni mí mo ń ṣàpínpín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe obìnrin dáadáa yóò tan ìmọ́lẹ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé ìmọ́lẹ̀ yín gangan tẹ́ ẹ jẹ́ ọkọ ọmọ ẹbí ọkọ yóò tàn tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé ògo yìí ó máa ga gan ni o nítorí pé behind every successful man there is a woman. Bẹ́ẹ̀ ni kódà àwọn obìnrin kan wà tí wọ́n ń pè ní obìnrin burúkú tí wọ́n ti ọkọ wọn lẹ́yìn tó jẹ́ wípé bọ́n ṣe burú tó yẹ wá ní mọ́ta sọ́kọ rẹ̀ tàbọ́ ọmọ rẹ̀ o kò fẹ́ bí ẹ̀ ṣeré o. Ṣé ẹ gbàgbé ohun tá à ń sọ lọ à ń sọ̀rọ̀ nípa ohun tí ó mú obìnrin yàlé àti sọ nípa ohun tó mú ọkùnrin yàlé gbogbo ẹ̀yin ọkùnrin ohun tí mo sọ pé ó mú ọkùnrin yàlé ṣé ẹ ń bójú tó ẹ rí wípé gbáǹkọ́gbé ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀ tó jẹ́ wípé selfishness ló pọ̀ jù nínú ẹ̀ ó fẹ̀ ju bá a ṣe sọ lọ ó fẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo ní tara obìnrin ni mí. Bí wà tìyàwó rẹ bá ní gbùngbùngbùn ó lè pa ìyàwó rẹ tì fún 100 ọdún ṣùgbọ́n ó mọ̀ yàn ṣe ń ta ìyàwó tó pa tì fún 100 ọdún yẹn ẹ jẹ́ kó òun ó kàn ṣe I love you sẹ́nìkan wàá wá fárígá mọ́ tanra ẹ. Ó rẹwà kò léwu púpọ̀. Lára ìdí tóbìnrin fi ń yàlè yẹn ìwọ pátì kó ṣàtrọ̀sì ẹ̀ ṣé bí wọ́n ló kọ́kọ́ já ìwọ ló kọ́kọ́ já pálí lójú ẹ̀ àbí ara ìdí tóbìnrin fi ń yàlè nìyẹn selfishness ó pa ìyàwó rẹ tí o bá lájọṣepọ̀ mọ́ ò tí ẹ béèrè mọ́ ó káre láyé oṣù kìíní kọjá oṣù kejì kọjá oṣù mẹ́fà ọdún kan arábìnrin kan pè mí ó ní àǹtí nígbà wo lẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin tó ń pobìnrin tí mo ní mo ti sọ nípa ẹ ó nígbà wo lẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin tó ń da gbogbo bùkátà ọmọ sáyé obìnrin mo ní mo ti sọ nípa ẹ ṣùgbọ́n a lè má sọ deep tàbí kẹ́yìn ó mọ́ ti ìdarapọ̀ mọ́ ètò yìí nígbà náà. Ara ìdí tóbìnrin fi ń yàlè nìyẹn o obìnrin tó dáa tó rẹwà tó níwà tó ní ohun gbogbo ṣe mọ̀ pé níjẹjọ a sọ wípé tí wọ́n bá fi ipá mú obìnrin fẹ́ ẹni tí kò wù yóò yàn léńta yóò yàn nù lé àbí kí ni mo sọ níjẹjọ àbí ọmọbìnrin tẹ́ fẹ́ fún bàbá 70 tó wá rí ọmọ 25 years tó òun dẹ̀ ju 23 lọ tí yẹn ṣe kékeré ó fáyìn ó wà rékété ẹjọ́ o ẹ mọ́ jẹ́ ń tàn yín o ọmọ ó ṣàná sí nǹkan o bí àṣírí ò bá tú ìyàwó bàbá yóò bímọ fọ́mọ o wẹ́ inú omi ẹ̀kọ́ lọ omi ẹ̀fọ́ ni béèyàn bá jomi toro ẹyẹ ó ti jẹyẹ. Ayé obìnrin kàyéfì ni ó dúdú ta kókó ṣòro tú ó fàyọ̀ hàn lójú òǹsùnkún sínú ó kún fún ìdájọ́ inú òkùnkùn agbára ìfẹ́ ìjà ìrètí àwùjọ igi tó ń jà tó ń mọ́bìnrin gbégbé ìrora. Tẹ́ ẹ bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Takuntakun ṣá lobìnrin. Lára ìdí tí obìnrin fi ń yàlè. Alágbára lobìnrin. Ó pa ìyàwó rẹ̀ tì nínú ilé oní òní yàlè dey play. Olùbádámọ̀ràn lobìnrin. Àwọn obìnrin kan ò ní yàlè o nítorí wípé bó o bá ti ń ṣe wọ́n ti mọ́kàn kúrò ń bẹ̀ ṣùgbọ́n má gbọ́kàn sí i.